Ọlọ́run àwọn bàbá wa alágbára gíga òde ọ̀run ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun ẹkùn ọkọ̀ Fáráò mọ̀rímọ̀rí tí ń mọ̀rí ẹni fúnni kábíyèsí Ọlọ́run gbogbo àgbáyé ìṣẹ̀dánú gbogbo ènìyàn àrí ìró àlá bàbá mi ẹkùn ọkọ̀ òkè ẹ̀rù jẹ̀jẹ̀ nínú àwọn ọba ńlá ọba àwọn ọba tí ń pọba rán níṣẹ́ ayérayé tí ń rọba lóyè kábíyèsí ẹkùn ọkọ̀ òkè ògo ní forúkọ rẹ àṣẹ ọlọ́ba gbé ọ̀gá parúburúbú lábẹ́ ìtìsẹ̀ rẹ ní kùtùkùtù òwúrọ̀ lónìí nítorí kò sẹ́ni tó dàbí rẹ ògo ní forúkọ rẹ orúkọ Jésù tẹ́wọ́ gba ọpẹ́ àti ìyìn wa o ayérayé torí kò jí wa sí ìmọ́lẹ̀ alààyè ojú wa tún rí òní ní àlàáfíà ọjọ́ keje àdúrà yìí ògo ní forúkọ rẹ adúpẹ́ torí o bá wa bẹ̀rẹ̀ o tún mú wá sí òpin ní àlàáfíà Ọlọ́run gba ọpẹ́ wa ayérayé lórúkọ Jésù gba ìyìn wa a mọ rírì rẹ a mọ bó ṣe tó òun la ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ràn wá lọ́wọ́ o tì wá lẹ́yìn o ò fi wá sílẹ̀ o ò wá sí wa bí àìṣedéédéé wa bá a ti ń pè ọ́ ní ìwọ ọ̀run jẹ́ wa tó o sì ń dá wa lóhùn ẹ̀bẹ̀ àdúrà wa ògo ni forúkọ rẹ Olúwa gba ọpẹ́ wa o ẹ ṣé nítorí àánú yín dúró títí láéláé kò sẹ́ni tá a lè fi ọ́ wé ògo ni forúkọ rẹ o ṣé olóore o ṣé Ọlọ́run májẹ̀mú kábíyèsí tẹ́wọ́ gba ọpẹ́ kó gba ìyìn wa ayérayé nínú àwọn ọ̀run tẹ́wọ́ gba ìyìn kó gba ọpẹ́ wa ọjọ́ òní yìí Olúwa ṣe ní ọjọ́ ọpẹ́ ọjọ́ àdùn ọjọ́ àlàáfíà fún wa lórúkọ Jésù ràn wá lọ́wọ́ máa sìn wá lọ nínú àdúrà yìí gan má jẹ́ àwa ọtí má jẹ́ àgbàgbà ti àdúrà lórúkọ Jésù bá wa ṣe gbọ́ igbe wa gbọ́ ẹ̀bẹ̀ wa jẹ́ ká rí ọ bẹ́ẹ̀ ni yóò rí Jésù agbára wa lónìí mo fẹ́ ká wo ibìkan nínú Bíbélì nínú ìwé Pétérù kínní orí kẹta ẹsẹ̀ ìkejìlá First Peter chapter 3 verse 12 ni mo fẹ́ ká wò First Peter chapter 3 verse 12 hallelujah òní ni àdúrà náà wá sí òpin lórúkọ Jésù àdúrà òní ṣe tiwa tì chapter 3 verse 12 Bíbélì sọ pé a ti ń gbàdúrà láti ọjọ́ bíi mẹ́fà òní ni ọjọ́ keje hallelujah Bíbélì wá sọ fún wa níbẹ̀ yẹn wípé nítorí ojú Olúwa ń bẹ lára àwọn olódodo ojú Olúwa ń bẹ lára àwọn olódodo hallelujah ojú Olúwa ń bẹ lára àwọn olódodo etí rẹ̀ sì ṣí sí ẹ̀bẹ̀ wọn etí rẹ̀ sì ṣí sí ẹ̀bẹ̀ wọn ojú Olúwa ń bẹ lára olódodo etí rẹ̀ sì ṣí sí ẹ̀bẹ̀ wọn hallelujah etí Olúwa sì ṣí sí ẹ̀bẹ̀ àwọn olódodo ṣùgbọ́n ojú Olúwa ń wo àwọn tí ń ṣe búburú ojú Olúwa ń wo àwọn tó ń ṣe búburú náà àwọn tí ò fẹ́ kọ́lọ́mọ ó jèrè ọmọ àwọn tí ò fẹ́ káláyò ó yayọ̀ àwọn táláyò á máa yayọ̀ tínú á máa bí wọn àwọn táláṣọ máa wọṣọ tán sọ pé kí ló tiẹ̀ wọ̀ gan kí ló kó sí àwọn tó ní múra máa múra ẹ̀ tán sọ pé kò tiẹ̀ yẹ àwọn tó jẹ́ pé o kò sí nǹkan tó lè ṣe kó múnú wọn dùn àfi kán ṣáà máa rí ìbànújẹ́ nínú ayé ẹlòmíràn wọn ò fẹ́ bínú ẹ̀ dùn wá ní kí ló ń pa láyọ̀ kí ló ń múnú ẹ̀ dùn òun nìkan lọ́mọ ẹ̀ kọ́ máa ṣoríire ni àwọn yẹn wọ́n ní ojú Olúwa ń wò wọ́n hallelujah Olúwa mọ̀ wọ́n Olúwa dá wọn mọ̀ hallelujah irú àwọn yẹn lọ́lọ́run fẹ́ pa lẹ́nu mọ́ fún wa àwọn ẹ̀bẹ̀ àdúrà tá ti ń gbà láti bí ọjọ́ keje nìyẹn irú àwọn yìí bẹ́ẹ̀ ni Ọlọ́run fẹ́ pa lẹ́nu mọ́ fún wa hallelujah Bíbélì sọ pé nítorí ojú Olúwa ń bẹ lára àwọn olódodo etí rẹ̀ sì ṣí sílẹ̀ sí ẹ̀bẹ̀ wọn etí Olúwa ṣí sílẹ̀ sí ẹ̀bẹ̀ wa bá a ti ń gbàdúrà yẹn Ọlọ́run ń gbọ́ wa ṣùgbọ́n ojú Olúwa ń wo àwọn tó ń ṣe búburú àwa sọ fún Ọlọ́run pé Olúwa lórúkọ Jésù gbogbo ẹ̀bẹ̀ àdúrà mi látijọ́ tá a ti bẹ̀rẹ̀ àdúrà yìí Jésù ìkọ̀ọ̀kan má jẹ́ ó lọ láì dá mi lóhùn orúkọ Jésù ìkọ̀ọ̀kan má jẹ́ ó lọ lásán ìkọ̀ọ̀kan má jẹ́ ó lọ lásán ìkọ̀ọ̀kan má jẹ́ ó lọ lásán gbogbo ẹ̀bẹ̀ àdúrà mi má jẹ́ ó lọ lásán lórúkọ Jésù látọjọ́ tá a ti bẹ̀rẹ̀ àdúrà yìí ẹ̀bẹ̀ àdúrà mi má jẹ́ ó lọ lásán orúkọ Jésù fadédé orí àdúrà mi fadédé Jésù Olúwa wa mo gbàdúrà fún ọ lónìí ìwọ bí abiyamọ lórúkọ Jésù
gbogbo ẹ̀bẹ̀ àdúrà rẹ, gbogbo èyí tó gbà ní gbangba àti èyí tó gbà ní kọ̀kọ̀, lórúkọ Jésù, àti tèmi àti tìrẹ, lórúkọ Jésù, ìkọ̀kan ò ní lọ níbẹ̀ lásán. Lórúkọ Jésù, Ọlọ́run máa gbọ́ igbe wa lórúkọ Jésù. Bíbélì sọ pé etí Olúwa ṣí sílẹ̀ sí ohùn àwọn olódodo. Lórúkọ Jésù, mo gbàdúrà, ẹ̀rí ni yóò kẹ́yìn àdúrà wa. Lórúkọ Jésù, mo ní ẹ̀rí ni yóò gbẹ̀yìn àdúrà wa. Lórúkọ Jésù, a ò ní gbàgbà ti àdúrà. Lórúkọ Jésù, gbogbo àwọn olùṣe búburú, ọ̀run pa wọ́n lẹ́nu mọ́. Orúkọ Jésù, gbogbo àwọn olùṣe búburú, ọ̀run pa wọ́n lẹ́nu mọ́. Orúkọ Jésù, gbogbo àwọn olùṣe búburú, ọ̀run pa wọ́n lẹ́nu mọ́. Orúkọ Jésù, mo gbàdúrà, gbogbo àwọn olùṣe búburú, ọ̀run pa wọ́n lẹ́nu mọ́. Orúkọ Jésù, àdúrà ò ní ṣe tiwa. Lórúkọ Jésù, àdúrà wa gbà. Lórúkọ Jésù, èyí tó gbà ní kọ̀kọ̀, èyí tó gbà ní gbangba, lórúkọ Jésù, ọ̀run á gbọ́. Lórúkọ Jésù, àdúrà èmi àti rẹ, mo ní ọ̀run á gbọ́. Lórúkọ Jésù, àdúrà tèmi àti rẹ ń gbà lọ́sàn-án, láàárọ̀, lóru, orúkọ Jésù, ọ̀run á gbọ́. A ò ní ṣe lásán, a ò ní gbàdúrà lásán. Lórúkọ Jésù, gbogbo àwọn ọmọ wa, ààbò Olódùmarè máa dájú lórí wọn. Lórúkọ Jésù, lé tó kù kọ́dún yóò parí. Lórúkọ Jésù, èṣù ò ní gbọmọ pa lọ́wọ́ wa. Orúkọ Jésù, mo ní ikú ò ní gbọmọ pa lọ́wọ́ wa. Lórúkọ Jésù, àrùn ò ní gbọmọ pa lọ́wọ́ wa. Lórúkọ Jésù, wàhálà yìí ò ní gbọmọ pa lọ́wọ́ wa. Ààbò Olódùmarè yóò dájú lórí wa àti lórí ilé wa. Lórúkọ Jésù, Ọlọ́run yóò súre fún wa. Lórúkọ Jésù, mo ní Ọlọ́run máa súre fún wa. Ayọ̀ Kristi yóò bá ọkàn wa gbé. Lórúkọ Jésù. Lórúkọ Jésù, mo gbàdúrà, àánú oore ọ̀fẹ́ Olódùmarè yóò oore ọ̀fẹ́ Olódùmarè yóò jẹ́ àṣíborí ìgbàlà fún wa. Lórúkọ Jésù, mo gbàdúrà, nínú ilé tó kù kọ́dún yóò parí. Lórúkọ Jésù, mo súre. Lórúkọ Jésù, a ó rí ohun dúpẹ́ lé lórí o. Ọdún yìí ò ní dì wá mẹ́rù lọ. Lórúkọ Jésù, ọ̀run á gbọ́ igbe ẹ̀bẹ̀ wa. Bíbélì sọ pé ó tẹ́tí sí ẹ̀bẹ̀ àdúrà wa. Lórúkọ Jésù, etí Ọlọ́run ò ní di sí ohùn wa. Lórúkọ Jésù, léyìí tó kù kọ́dún yóò parí, etí Ọlọ́run ò ní di sí ohùn wa. Lórúkọ Jésù, nígbà tá a bá pè é, yóò dá wa lóhùn. Bá a pè é lówùúrọ̀, Ọlọ́run á dá wa lóhùn. Bó o pè é lọ́sàn-án, ọ̀run á dá ọ lóhùn. Bó o pè é lálẹ́, ọ̀run á dá ọ lóhùn. Bó o pè é lọ́gànjọ́ òru, lórúkọ Jésù, Ọlọ́run á gbọ́ igbe rẹ. Orúkọ Jésù, a ò ní ṣe lásán. Lórúkọ Jésù, a ò ní gbàgbà ti àdúrà. Lórúkọ Jésù, orí wa ò ní kọ ire. Torí ire ni nígbà tí Ọlọ́run bá sọ pé òun dẹ́tí sí ẹ̀bẹ̀ àdúrà wa, òun sì ń gbóhùn wa. Orúkọ Jésù, mo gbàdúrà, orí wa ò ní kọ oore ọ̀fẹ́. Lórúkọ Jésù, gbogbo ìlérí àti májẹ̀mú Olódùmarè nígbà tá a bá pe òun yóò dá wa lóhùn. Lórúkọ Jésù, yóò ṣẹ mọ́ wa lára. Nígbà tá a bá pe Ọlọ́run lórí àwọn ọmọ wa, lórí ohun gbogbo tá a bá pè é fún, lórúkọ Jésù, ọ̀run á jẹ wa. Lórúkọ Jésù, mo ní ọ̀run á dá wa lóhùn. Orúkọ Jésù, mo ní ọ̀run á dá wa lóhùn. Lórúkọ Jésù, ọ̀run á dá wa lóhùn. Lórúkọ Jésù, nínú ìwé Pétérù kínní, orí kẹta ẹsẹ̀ ìkejìlá yẹn, ó ní èmi yóò dẹ́tí sí ohùn wọn. Orúkọ Jésù, ó ní èmi yóò sì gbọ́ ẹ̀bẹ̀ àdúrà wọn. Orúkọ Jésù, Olúwa gbọ́ ẹ̀bẹ̀ wa. Níbi gbogbo èyí tá a fomijé béèrè, èyí tá a béèrè pẹ̀lú ẹ̀rí, èyí tá a béèrè pẹ̀lú ijó, èyí tá a béèrè pẹ̀lú ọ̀yàyà, èyí tá a béèrè nínú orin. Orúkọ Jésù, Olúwa gbọ́ igbe wa. Orúkọ Jésù, ìṣẹ̀dá ọ̀run gbọ́ àdúrà wa. Orúkọ Jésù, má jà kígbe lásán. Orúkọ Jésù, má jà kígbe lásán. Orúkọ Jésù, má jà kígbe lásán. Bá a ti ń lọ lórúkọ Jésù, tá a parí àdúrà yìí, lórúkọ Jésù, ẹ̀mí wa má jò pin o. Orúkọ Jésù, ẹ̀mí wa má jò pin. Àánú kó fọhùn fún wa. Léyìí tó kù kọ́dún yóò parí, ibi gbogbo tá a bá gbórí dé, orí báyìí ni ìbùkún wà, ní ire wà. Orí wa má jò kọ ire. Àwọn ọmọ wa dọwọ́ rẹ̀, orí wọn má jò kọ ire. Ìbànújẹ́ má jò dìde sí wa. Orúkọ Jésù, lórí ọmọ, ìbànújẹ́, ìkorò, lórúkọ Jésù, má jò dìde sí wa. Ọ̀run kó ràn wá lọ́wọ́. Aláṣọ àṣírí ni ọ́, kó daṣọ àṣírí bò wá. Ojú má jò tì wá lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí. Olúwa ràn wá lọ́wọ́. Tú ayé wa ṣe. Mú inú wa dùn. Mú ayọ̀ wa kún. Orúkọ Jésù, bá a ti ń lọ, Ọlọ́run àánú kó máa bá wa lọ. Ojú rẹ kó má ṣe kúrò lára wa. Orúkọ Jésù, sàmì ìyè rẹ sí wa lára. Kó ràn wá lọ́wọ́. Kó ṣe tiwa láṣepé o.
kó mú inú wa dùn, ayọ̀ Kristi kó kúnnú ayé wa, ká lè gbé ọ̀gá, ká lè fògo àtọlá fún ọ Jésù Olúwa wa. Àmín. Lórúkọ Jésù yóò dára fún wa, inú wa yóò dùn. Ọlọ́run ti sọ fún wa, ó ti fún wa ní ìdánilójú pé òun dẹtí sí àdúrà wa, òun sì ń gbọ́ ẹ̀bẹ̀ wa. Lórúkọ Jésù àtèmi àtiwọ ọ̀run yóò gbọ́ ẹ̀bẹ̀ wa o. Lórúkọ Jésù àdúrà ò ní ṣe tiwa tì. Lórúkọ Jésù a gbàdúrà nípa àánú Olódùmarè. Gbogbo ibi tá a bá ti pè é ọ̀run yóò jẹ́ wa. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Ẹ jẹ́ a rí i pé a gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíì. And please don't forget to subscribe on our YouTube channel. I'm very sorry. God will bless us and bless us real good. The name of the YouTube channel is Lábẹ́ Ìtẹ́ Àánú. Lábẹ́ Ìtẹ́ Àánú. If you don't have the link, just type Lábẹ́ Ìtẹ́ Àánú. Ẹ jẹ́ a kọ Lábẹ́ Ìtẹ́ Àánú ká fi wá. A máa rí lórí YouTube. Lórúkọ Jésù ọ̀run yóò gbọ́ ìgbé wa o. Lórúkọ Jésù àdúrà ò ní ṣe tiwa tí inú wa yóò dùn, ọkàn wa yóò balẹ̀. Lórúkọ Jésù. Nígbà tá a bá parí àdúrà yìí, a fẹ́ gbàdúrà fún gbogbo àwọn tó ń wá ọmọ. Lórúkọ Jésù àdúrà gbà lórí wọn o. Àdúrà ò dẹ̀ ní ṣe tiwọn tì. Lórúkọ Jésù yóò dára fún wa, inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún. Èmi náà ni olólùfẹ́ yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. Yóò dára fún wa o. Àmín. Jésù Olúwa wa. Àmín.